Iṣẹ́ mi, òwò mi, ohun àmúyangàn mi ni. Orúkọ mi ni Àdéníyì Fọlọ runṣọ, alias mi ni Nero Weather. Iṣẹ́ weather ni mo yàn láàyò. Ó kéré ṣá tí mo ti wà lẹ́nu iṣẹ́ yìí sìn láti 2001. Iṣẹ́ weather nǹkan tí mo rí tí mo fi yàn láàyò ni pé iṣẹ́ tó ṣe tọ́mọ ni. Ó dẹ̀ jẹ́ iṣẹ́ kan tí ò ṣe fọwọ́ rọ́ sẹ́yìn. Mi ò rí àdójúkọ kankan látìgbà tí mo ti di alára mi. Mi ò rí àdójúkọ kankan. Ó kéré tán Ọlọ́run kọ́lé kékeré kan fún mi láti ipasẹ̀ ilé yìí. Mo dẹ̀ tún ní fáàmù kékeré kan náà tí mo ń fọwọ́ pa wẹ́rẹ́wẹ́rẹ́ látara iṣẹ́ yìí náà ni. Then ẹbí náà wọ́n máa tún wá adẹ́ńṣe wọn bá tí agbára ká níwọ̀ntúnwọ̀nsì. Nígbà tí mo wà lẹ́nu iṣẹ́ tí mò ń kọ́ṣẹ́ lọ́wọ́ tí mo wà lọ́ndà ọ̀gá mi pẹ̀lú àǹtí mi wọ́n jọ ń fẹ́ra wọn. Àǹtí mi yẹn ló mú mi lọ síbẹ̀ láti lọ kọ́ṣẹ́. Bọ̀ ìgbà tí mo dẹ̀ wà ń bẹ̀ àdójúkọ tí mo rí ó lágbára díẹ̀. Tí àǹtí mi àti ọ̀gá mi bá jà, èmi náà máa ní kí n lọ kó ẹrù àǹtí mi kí n lọ kó síta. Máa rú lọ sílé ọ̀gá torí pé wọ́n rẹ́ǹtì ibẹ̀ yẹn fún àǹtí mi ni. Máa kó àwọn iṣẹ́ àtàǹbẹ̀ mi máa kó rú lọ. Ní ṣe mọ́tò ló máa kó orí ni máa fi rú lọ. Tí wọ́n bá tún parí ìjà tán èmi ni máa tún lọ kó ẹrù yẹn, máa tún kó padà wá. At least ó kéré tán màá yìí kó ẹrù yẹn tó ẹ̀mẹ́ta. Bọ̀ àǹtí mi wá rí nírìí pé bóyá èmi ni enemy òun nígbà yẹn. Mo dẹ̀ wò pé tí mi bá kó ẹrù yẹn mi ní lè kọ́ṣẹ́ yẹn. Torí tí ọ̀gá bá ti lé mi nígbà yẹn pé ó ṣeé ṣe kí n má lè kọ́ iṣẹ́ yẹn. Ó ṣeé ṣe kí n má lè jẹ́ alára mi lónìí. But mo dúpẹ́ f'Ọlọ́run lónìí wípé mo ṣàṣeyọrí ẹ̀. Ọmọ ọ̀dọ́ tí ò bá níṣẹ́ lọ́wọ́ ó máa ya kó bàtà fẹ́fẹ́. Ọ̀dọ́ tí ò bá níṣẹ́ lọ́wọ́ ó máa ṣẹrú ẹgbẹ́ ẹ̀. Mo rọ̀ wá pé àwọn ọ̀dọ́ wa ìwòyí ẹ má jẹ́ kí márúwá kó gbaṣẹ́ kó gba àkókò yín. Nuwa Media.